kó wọn rí ogun kó wọn rí ìran Ìbàdàn ìṣerú ẹnì kọ̀ọ̀kan ogun kó wọn rí. Ọpẹ́ Yẹmí Àyìndé ọmọ Tìjání lólúyọ̀lé ló ń ṣọjọ́ ìbí lónìí o. Mo ní ṣóńgẹ nílé ní àbúrò òde. Ọpẹ́ Yẹmí ilé ló bá wá ògbóde ìyẹ̀wù ló bá wá owó kọ́kọ́ ilé. Ajé ike akéwì ló ń kọrin ewì sí ọ létí lọ́jọ́ tòní o. Àyìndé okú ayọ̀ okú ọdún o. Mo ló okú ayọ̀ okú ọdún ó sì kú ìyèdún. Àṣeyíṣe ní ìsìlágbára dání wáyé. Mèbí bọ́dún bá ti dé ọlọ́dún àmọ́dún rẹ̀ lọ́dún. Pèrègùn a máa bá wọn mọ́wọ̀ tuntun bọ̀ wálé ayé. Àyìndé ọdún tó mú lò ní ọdún owó. Ọdún tó mú lò ní ọdún ọlá. Ọpẹ́ Yẹmí ọdún ayọ̀ ló máa bá wọn ṣe òní bá wọn ṣọdún bànújẹ́. Orógun ajé ògbó, àtọ̀ ajé òtán, òbí ajé òbí kú dànù dandan. Iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́ o. Iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́. Níbi iṣẹ́ rẹ̀ ò sì mọ̀ ọ́ ṣe Olúwa ò ní kọ́ dí àìmọ̀ ọ́ ṣe sí ọ. Àlékún owó, àlékún ọrọ̀, àlékún àlàáfíà, àlékún iyì tó pọ̀ jaburata. Ọpẹ́ Yẹmí dákun jẹ́ ń dánu dúró lókè bẹ̀wù kí n súré bá ọ relé. Mo ní kí n súré bá ọ relé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Tìjání nìbàdàn nílé Olúyọ̀lé. Dákun máa tọ́ dídùn ẹnu tèmi. Ọpẹ́ Yẹmí Àyìndé. Èmi ò pérí rẹ síkú. Èmi ò pérí rẹ sárùn. Èmi ò pérí rẹ ṣàìsàn rárá. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ ló fẹ́ kí n bá ọ dẹnu pọ̀lọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọpẹ́ Yẹmí wọ́n pè é bí ológun ẹrù. Wọ́n pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Wọ́n pè ọ́ bí ológun kẹ̀kẹ́ yẹn bí wọ́n ti ń foríkì bàbá tó bí ọlọ́mọ. Àyìndé ilé ọmọ wọn nìbàdàn Mèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. Ọmọ arólú owó, ọmọ arógún kékeré sì mọdélé ọkọ. Ìbàdàn ẹ̀mẹ́sì ọ̀rọ̀ ẹ̀ ò gọ̀ rárá. Ogun òjàjàjà kó pé wọn nìbàdàn rí. Olórí ológun làwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ìlú òjò, ìlú Àjàyí Ògìgì olú oníkànga àjípọ̀. Ògbómi oṣùrù wẹ́dà. Ìlú Ògúnmọ́lá ológbòjò kẹ̀rí lójú ogun. Ọ̀wọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà lọ́pọ̀ríkì bàbá tó bí ọlọ́mọ. Ìlú Lágbọ̀sáré Ọ̀nà Kakanfò. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó sáré. Àgbàlá Ògúnmọ́lá jókòó bàbá ẹlòmíràn lọ. Ìbàdàn májàmájà tó ikọ́ gbogbo ará lé lẹ́rú. Ìbàdàn kúre, Ìbàdàn bèrè kí o tó wọ̀ níbi olè gbé ń jàre olóhùn. Ìbàdàn kì í bá ní ṣọ́rẹ́ àìmúni lọ sógun. Bẹ́ẹ̀ bá mèrè wọn, ẹ ò lè máa wàdà wọn. Bẹ́ẹ̀ bá máa wàdà wọn, ẹ ò lè máa yí ní ike wọn. Bẹ́ẹ̀ bá wọn máa yí ní ike wọn, ẹ ò lè máa yí ní ìpadà wọn láíláí. Ìwọ lọmọ agbọ́ sásá ogun máa máa sá o. Àyìndé ilé ọmọ agbọ́yàyà ogun máa máa yá. Ìwọ lọmọ ajẹ̀gbín yóò fi ìkarahun fọ́rí mu. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láìpọ̀ yìí mu. Àṣejìrẹ́ lomi àbúwẹ́bù mú nílẹ̀ Ìbàdàn. Ilé ọmọ àríkẹ́yàn gbáge. Ọmọ oníkẹ́ àmúṣe ìyẹ ló ń poríkì bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ike mi òjò tó ya ẹ má ṣe gbé mi fọ́ya. Ike mi òjò tó ṣà ẹ má ṣe gbé mi fún òṣàláwẹ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọpẹ́ Yẹmí Àyìndé ìwọ ti ṣọdún òní náà. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe ní ìsìlágbára dání wáyé. Nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn. Òun mo ṣe wá ń kọrin fún ọ wípé